Gudira. Ogudira. Omode abu nkaba. Ah, Ogun? Ogudira omode abu nkaba. Ogun seyi. Okay. Can you chant Ijala for Ogun, please? Ogun laka ye laka gba. Longa no be akin gba jale yin eranko. Uwo jari re oko dina oko adiola unibode ti sogun owo. Yoba jaba longo. Yoba jaba longo. Ko to di oni jagba gbe on la ja sun lo ogun a wa wole won si ba leyin won. Ogun oni wole wa si ba leyin won edako esa ni ase. Ni wole gbogbo alo bere ese. Ogun laka ye ogun ni o si sin ba ogun ni o si mu sin yan. Ogun ni o di mu irun mole ti ijo un ni. A ba lo lona be un labalaba ti kan mi eta ti tu irigi. Laka ye laka gba. Oda mo lese fi giko aro. Age ma lori di fere. Oge ma nipa ti ogo fele. Ogun ni ba wa lalejo ta le so. Njo ti ogun to roke yebo. Aso na in lo mu bora ewu. Eje n lowo sorun. Eyan to ba so yi pe ire nile ogun mo da won lohun won jare enu ba bi to ye won won ni. Ire ki se le ogun emu logun ya mu la ire won. Nijo n lo ni gbangba un. Iro nile ogun laka aye laka gba. Longa nu gbe akin gbaja leyin eranko. Ogun oni ba wa je dako esa mi ase dako esa. Ogun ba wa re o mama ba wa aja o. Wale lodunra re niyan agbado ojo ti o wale odunra re leko yan gan ni kere ko bi ogbe onida o le eje mu tin je oluworan koko lodo wa ba won lo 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 sa ti gba leti gbodo ti si gboko ba be ni lowo eni alai mo kan mo kan mo kan mo kan mo kan mo kan npe bi ogun ba gba le to gbodo won o si gboko baba to bi ohun lomo lo tani o sai mo posa to ba gba le to gbodo o le gboko ba be ni lowo eni ni lakaye bo ba doyin dakun mo tami o lakaye o bo ba dogide o lo laju dakun mo peran ya mi je ogun ta fi si para to ba para je ogun ta fi lako to pa ko ya pere gede bi aso ogun ta fi lele ti ja wara papa lakaye o eje mu tin jolu woran koko lodo wa ba won lo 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 eru ogun ba mi to ogun to poko soju na o pa ya re seyan aru o po lori alari na gba gede ebe ni ti ogbon iye ni ti o moran ipere nile ogun mo ni o ma so be mo ere ofiran ni e se pe ogun to re mu mu nire ni eni e ba ri ebi eyan te ba ko e beere oro mo fi so pe gbogbo eni ti ba mu emu pata e dakun be ba mu emu tan e mo tun fi aha joko mo ni abeun toro ni ti ogun binu ninu ri e dakun e ba n gbere abe gberin e pogun mama jari soso ogun mama jari soso eni wa soso yo ri soso ade patapata e ba ngberin abe gberin en ti ba nfe ile ko pe ogun je nko eni ti ba nwa omo ko pe ogun je nbi eni ti ba nfe moto ko pe ogun je ni eyan ti ba nwa aya ko pe ogun je nfe eyan ti ba nwa oko ko pe ogun je ni e dakun ogun je nbi ebi omo ni nka bi o ogun je nko ni nka bi
kan ni mo ni yo lete abon ka ba gbon ri eri egba lenu mi tun ba ya le ogun lese kan tabi adara wa ya ka to mo nlo ni ko se bo ni fi lo mi pe ni o tete ma po mu eleni ni lowo olofo fun be leyin re ofura jo ta ba re le ogun onija o le eje mo ni won ran koko iru mini mini meje logun meje nire ogun alara ini jaja ogun onire won ajagbo ogun kola won ajegbin ogun onigbajama irun ni je ogun gbena gbena ojegi ni mu ti n ba n lo lona be hun ogun meje nire meje ogun ta ba n lo lona be hun ogun oni ba gbugbu alalejo ta le se bo ba wa re o mama ba wa aja ogun ba wa re ni ti ogbon iye ni ti omoran mo npe kin lo bi are jalale dakun enu mi o si gbatan tori lodo awon aju ni lo olomi elekutu iwe o lesi tofo si ni gbogbo wa nki lakaye o ni ba mi yale ogun lede kan ni ani ti ogbon mo npere ni le ogun tabe ni ti omoran won so pe saki ni le ogun elomi a si tun so pagbede ni le ogun bologun se gan olomi so ro n so si o to meje ni re meje logun ogun onire ni jaja ogun onire won ajagbo ogun onimolamola ni je kurukuku ogun okola won ajegbe ogun gbena gbena je je ogun agbe ni je susu ogun onipajamo irori irun abe ni je lakaye eje mo ti jolu won ran poko lodo a ba won lo eyin eyan egberin abe egberin egberin abe e pe kọlọmọ jari jọ ko o kọlọmọ jari jọ ko atalo atabo lowo o ye aje jo keje tori ta ba re le ogun onija o le ta ba so tan nipa ogun ko se eyan ti o yo owo ba laafin to je le wi ba hun njo ti alaafin to yo le wa osame dogun lo ba laafin dide won so pe si osaku kan won ni ta lo ku won ni ogun be nibe ba be nikan gbe won ni won lo gbe ogun wa ba ba run se meje egbeje iwofa mefa egbefa won gbera won lo le gbe ogun o ku dede ti won wo won ba jo koko kale nbe won simi won simi tan won e ja gbe ogun won gbe ogun ko se gbe won wu ko se wu won ti ko se ti won e ja lo so fun oba laafin won ni alaafin o ni wa o lo won bo duro ni bodi won bo segun filani atogun odo mi o ni an lo bogun ola an lo bogun n lo ba di le ogun ina ni nbe lona ile enu ani kan roba ni isale ona sokun eni e ba ri enu lo beere o ogun ogbodo pode je o ogun ogbodo pode je ode ti n fa da